Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki gbogbo awon mo leyin annabi. O ki wa ni kiki ola. Kiki ola. Kiki ta ki wa lojo gbe dal kiyamo. Mo si ki gbogbo eyin babalawo. Eyin ni sese mo ki yin pe aboru boye. Mo wa ki eyin pastor. Ni bibeli bi pe ile kile ti a ba wo abile to kile to kan ti a wa ba de e ki awon ma lafia won wa ki pe sa lafia ni ka lafia na ko pada si odo imi na e ka ro e ka san e ka le ni kibi ti e ba tin wo mi ka kiri agbaye imama yin na ni te ti mo bi eni to mowo eri pe emi o ki ba won hira ti o lomo ninu emi eto sawon ti o so pe asiri to ku e ma pe mi leyin eto o to kun kaka ta fi kun emi ko o mi o si bere owo lowo eni kankan te ba pe mi leyin eto ti o ba ye yin ma salaye fun yin ko se eni to so pe boya o n pe mi pasiri kan o wa gbowo ni owo n tori pe awon ton bi wa mo se se na la se se baba to bi mi en to wa mo won won pe baba na ni baba ara mi de ilu ibisa e ti mo won ko se en ti o wo ogun lo se lo baba mi ti baba mi o gbo lowo won won ni ke gbe we yin wa kan mo ko yin abarika la wa na wa jere ni ti mo fe ni pe ba mi sadura fun baba ni baba ni baba na ko lo ma foriji won iwaju tan koju si kolon je ko da en ta file na la wa ta wa nbi ta wa nu aye yi olorun ni kan ju pa wa na ìbànújọ́ kí ó tóbi kò ní wọlé tọ̀ wá ẹ dákun gbogbo ẹ̀yìn bá mi subscribe ẹ bá mi share program yìí ìyẹn gan lè jẹ́ kóríyá inú tèmi gan lè máa dùn nígbà tí ẹ bá ń subscribe tí wàá ti wá subscribe ẹ dákun bá mi wo àwọn program yìí ẹ bá mi wò torí pé ọgbọ́n pọ̀ lórí ètò yìí ọgbọ́n ń bẹ́ẹ̀ o ìwọ tó bá lóògùn dá ọ̀sẹ̀ra ẹ ni tọ́lọ́run gbogbo tọ́lọ́run dá dáradára ni ọlọ́run wàá dá ewé àti egbò fún nǹkan míì fáǹfààní àwọn ọmọ ènìyàn náà lọ́lọ́run dá fún ẹni tí ò bá mọ̀ òun ni kò mọ o ọ̀rọ̀ ewé àti egbò ó dàbí ká sọ pé òjò ń rọ̀ tó bá wù mí mo lè gbé ike kí n súnjò nílé tèmi ẹlòmíì ni má gbé ike súnjò nílé tiẹ̀ omi yóò wúlò fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ewé àti egbò bó ṣe rí ó wúlò fẹ́lòmíì ẹlòmíì ò ká kún àwọn tí ò ká pín ẹ mọ̀jẹ̀ ká bú wọn wọn ò mọ́ ni ẹ fẹ́ ká fi yé wọn pé nǹkan yìí ń bẹ ó sì dúpẹ́ lọ́wọ́ yìí bàbá wa ti wà nínú ilé à ń bá yín tàn mọ́lẹ̀ sí ewé àti egbò ni ẹ má bínú o pẹ̀lú gbogbo àwọn àṣírí táwọn fi síta yìí ẹ má bínú a fẹ́ jẹ́ káwọn ọmọ yorùbá mọ̀ pé nǹkan yìí ń bẹ ọlọ́run ò ní dà wá láàmú ẹ lè tí mo mú wá fún wa lónìí òun ni tí a bá ní farapa taba ni hundi táwọn olóyìnbó ń pè ní hundi a bá tẹ ọ̀páláńbá mọ́lẹ̀ ẹ mọ̀ sápẹ̀lú ọ̀páláńbá ó gbé yín débẹ̀ nìyẹn èdè tọ̀dọ̀ wa nìyẹn èdè lókè ọ̀páláńbá ni wọ́n ń pè ní ìgò bóyá wọ́n gùn yàn ní gò ni àbá ń séyàn ládàá ẹ̀jẹ̀ wá ń rush àbá ní farapa níbi iṣẹ́ ẹ̀jẹ̀ wá dá tí ẹ̀mọ́ta máa lò ní nǹkan kékeré ni gbólóhùn lásán náà ni útúbà lásán náà làá pèsè útúbà lásán òun làá pèsè kódà tó obìnrin bá bímọ tẹ́jẹ́ bá ń rush ẹ lo útúbà yìí pẹ̀lú ògo ọlọ́run ẹ̀jẹ̀ yóò dá tẹ́jọ́bìnrin bá bímọ tẹ́jẹ́ ò bá dá ẹni kóbìnrin náà sùn kalẹ̀ ẹ fẹ́ itan ẹ̀ òyà ẹgbẹ́nu síbi ojú ara ẹ̀ ẹ máa pe gbólóhùn báyìí ọ̀sẹ̀tẹ̀kùn àbá lónìí ọ̀sẹ̀tẹ̀kùn ẹ̀jẹ̀ lónìí kọ́kọ́rọ́ idẹ tó fi ń tilẹ̀kùn ẹ̀jẹ̀ nígbà tí o jí odidi ẹyìn ọ̀sẹ̀tẹ̀kùn gbé kọ́kọ́rọ́ ọdẹ rẹ bọ́ ilẹ̀kùn ẹ̀jẹ̀ sí kọ́kọ́rọ́ idẹ tó fi ń tilẹ̀kùn ẹ̀jẹ̀ nígbà tí o jí odidi ẹyìn ọ̀sẹ̀tẹ̀kùn gbé kọ́kọ́rọ́ ọdẹ rẹ bọ́ ilẹ̀kùn ẹ̀jẹ̀ sí sí gbé odidi ẹyìn ọ̀sẹ̀tẹ̀kùn jù sílẹ̀ kó wá mú kọ́kọ́rọ́ idẹ rẹ gbé odidi ẹyìn ọ̀sẹ̀tẹ̀kùn jù sílẹ̀
ko wa mu kokoro ide re bo ride en te kunju sile ko wa mu kokoro ide re nitori pe ewo orisa akirin pupa loju ala ewo orisa akirin pupa loju ala ba se pe niyan si oju ara obirin yen a ni ko fe oju ara bayi a wa duro saarin a wa pe a pe utuba yi si pelu ogun olohun ah eje yo da o daju o ama eledumare daju julo bakan na ta ba ni farapa hundi bolo yin la pe pelu ogun olohun eje yo da e pe ko lewe ati gbo kankanu asiri nbe agbara nbe ninu ohun ta npe lenu ninu ede ede na ni ohun o ohun na ni ofo ofo na ni wutuba abi eyan afa ere mi esa afa mi si so logun o mo mo so pe mi ki so logun baba mi gbadamo si ara mi de on ni ologun o wa nsin baba ni je ti pe mi o ki se omo ale ege mi so logun amo mo se ti baba ni se e gbo mi bi no gbagbe lati ba mi subscribe ba mi share program yi e ba mi like ki e comment be se pe toju ara obirin te je oda na se pe eni to ba ni hund o na ni ose tekun abaloni 33 times ni o ose tekun abaloni 3 times ose tekun eje loni 3 times nigba to nigba ti o ji odide yen se tekun gbe to ti yen ba yen mo se peta kokon yen o le se pe ti o ba wa ye yin e le bere bere ama e kole àwọn gbólò báyìí ẹni ká máa gbé sórí ni kò sí kátà lè máa kọ a lè kọ́lẹ̀ o ẹ kọ́ kọ́lẹ̀ náà ẹ wá jẹ́ kó wà nínú orí torí ijọ́ tí nǹkan yóò bá ṣẹlẹ̀ àtẹ̀nísẹ̀lẹ̀ ọ máa gbé ìwé ó ti yé báyìí ọlọ́run ní dà wá láàmú ọ̀sẹ̀tẹ̀ pa balẹ̀ òní ọ̀sẹ̀tẹ̀ pàjẹ́ lónìí kọ́kọ́rọ́ ìdẹ tó fi ń tilẹ̀kùn ẹ̀jẹ̀ nígbà tí o jí odidi ẹ̀yàn sẹ́tẹ̀kùn gbé kọ́kọ́rọ́ ìdẹ rẹ bọ́ ìlẹ̀kùn ẹ̀jẹ̀ sì sí gbé odidi ẹ̀yìn ọ̀sẹ̀ tẹ̀kùn jù sílẹ̀ kó wá mú kọ́kọ́rọ́ ìdẹ rẹ èèwọ̀ òrìṣà àìrí pupa lójú àlà èèwọ̀ òrìṣà pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀jẹ̀ yóò dá a ní ìjọba lórí ètò ètò wádìí gbà míì màá tún mílíọ̀tì yàtọ̀ sí eléyìí wá ẹ lè fẹ́ pè mí lè pè mí sórí nọ́mbà mi 08053313142 tàbí 08039336675 08039336675 káfíńpadé ó diwọ̀ bí ọjọ́ rọ̀ ó dìgbà kan.